Ìyàwó ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó dolóògbé lóṣù kẹsàn-án ọdún tó kọjá. Olóògbé Ìléríolúwa Alọ́ba, ẹni tó pè èèyàn mọ̀ sí Mohbad, ìyẹn arábìnrin Wùmí Alọ́ba tó jẹ́ ìyàwó ẹ̀ là ń sọ nípa ẹ̀ o. Ó mà ti sọ̀rọ̀ nípa àṣírí burúkú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú nípa ẹ̀, ìyẹn àṣírí tí àǹtí ẹ̀ tó tú síta wípé kì í ṣe ìyàwó tó dáa fún Mohbad, àti wípé fóònù tí Mohbad ń lò tó wà lọ́wọ́ ìyàwó ẹ̀ tó wà lọ́wọ́ ìyá ẹ̀ níṣe ni Wùmí tó tún ti lọ gba fóònù náà tó sì jẹ́ pé ó ń lò fún rẹ̀ àti pé òun mọ nǹkan tí ó fẹ́ lò níbẹ̀. Ẹ rántí pé lóṣù kẹsàn-án ọdún tó kọjá ó ní Mohbad ló mà kú lójijì, èyí tó jẹ́ kàyéfì fún ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n sì ń sọ pé àwọn kan ló pa á nítorí pé ikú ẹ̀ kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run. Èyí ló mà fà á tó fi jẹ́ pé àwọn ọlọ́pàá gan gba ìwádìí náà tí wọ́n lọ ṣe àyẹ̀wò fún òkú Mohbad láti mọ orúkọ tó pa á, ṣùgbọ́n nígbà tí wọ́n yóò dé wọ́n rí àyẹ̀wò náà ṣe nítorí pé àwọn nǹkan kan nínú ẹ̀yà rẹ̀ ó ti jẹrà lásìkò tí wọ́n sáré sìnkú ẹ̀, tó sì jẹ́ pé látìgbà náà làwọn kan tiẹ̀ tó ń fẹ̀sùn kan ìyàwó Mohbad yẹn Wùmí pé ó mọ̀ nípa ikú ọkọ ẹ̀. Ṣá Wùmí ní ẹgbẹ́ kan tó ń pè ní Kàrímọ̀ tó máa ń sọ̀rọ̀ fètèfètè lórí ẹ̀rọ ayélujára láti dáàbò bo àbúrò ẹ̀ àti láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò lọ́wọ́ nínú ikú Mohbad ọkọ ẹ̀. Níṣe máa ní àárín Kàrímọ̀ àti Wùmí ti wá dàrú báyìí tó yẹ pé Kàrímọ̀ gba orí ẹ̀rọ ayélujára lọ láti tú àṣírí wípé àbúrò òun ìyẹn Wùmí ọwọ́ ẹ̀ ò má sí ikú ọkọ àti pé kí ló dé tó lọ gba fóònù Mohbad lọ́wọ́ ìyá ẹ̀ tó lọ lo ọgbọ́n àti ìmọ̀kànrọ̀jì. Obìnrin náà wá jẹ́ kó di mímọ̀ wípé kí wọ́n mú Wùmí dáadáa wípé kí ló ń fi fóònù kí ló fi ń ṣe. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ Wùmí ìyẹn ìyàwó Mohbad ó lóun ò ní èsì tóun fẹ́ fún ẹnikẹ́ni, ló ní irọ́ tó ń pamọ́ òun jù látàrí ọ̀dọ̀ àwọn ẹbí òun, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ó ló ti pọ̀ jù lórí ikú Mohbad. Ó ní ṣùgbọ́n láti pọ́n òkú ọkọ òun lé àti láti bọ̀wọ̀ fún òun ò ní fún ẹnikẹ́ni lésì. Ó ní tóun bá tiẹ̀ fẹ́ fèsì kì í ṣe lórí ẹ̀rọ ayélujára àbí fóníròyìn, ó ní ilé ẹjọ́ inú yóò ti lọ fèsì. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó dì mọ̀ wípé kí àwọn èèyàn kí wọ́n má ṣe máa sọ̀rọ̀ tí yóò máa tàbùkù bá Mohbad, ìyẹn àwọn olólùfẹ́ ẹ̀. Ó ní kí wọ́n máa sọ̀rọ̀ tí yóò tà bá Mohbad tàbí kò jẹ́ pé wọ́n máa bú tàbí yẹ̀yẹ́ ẹ̀. Ní báyìí Wùmí ìyàwó Mohbad ó ti fi èsì sí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó gba fóònù Mohbad ní ọwọ́ ìyá Mohbad àtàwọn àṣírí míì tó sì jẹ́ pé dàsìkò yìí lọ́pọ̀ èèyàn náà sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà.